Wadana Yanko, Wadana Key, our pressing one. Wadana to once any alani or kuni, only letter, or be in my fetch or no barali one. What are you for? Baba, I would want to go. Oh, be all kuni, oh, be in a. Oh, now, sir, Kopoko, meet my lady, one in honor to. In that one is the one that we want you who are busy in Alina. Why your dazzy? But why your dazzy to our called your Iggy? Or your jab paper, that's a paid your use in any. All on your paid your priest, Yamuna. Allah, in Yano, if you bought this, and not just allow the Salam Sanam is away, and the Kai is soon at tea. From our Rocky Bahan soon at tea, Valleys, I mean. And the guy is so nutty. If you give you, or soon they may own the cafe, I'll be at the fair way. I'm not a rugby band, so nutty, but it's a mean. I never do have the sooner me that you see. There's a name, gay person, and people marry the car. If you are a man to see the way, talk about the band, we see you are never at all, but the baronet. And the cow is soon nutty. And the cow is soon nutty. If it's damn pain, make a fair me. You are the fair one. Soon nutty. Run a toy. Soon I'm not you. From a rugby band, soon nutty. Pale, some in me. Thank you, Giri. John, you don't know, total of my girlfriend and boyfriend, Nimbaka, Fale, Fama, and Rodima, and Sunati, Fale, Samini. And I do, you know, Rara, Kusidarawa. Anything that came over, Lara, and you want to see. He and our power by the bill there, Topo Aribe. It was about your killer queen, if a killing Jeffrey. Kusi, cutting Jeffrey, Balawi. Kò sí tí jẹ lọ. Bàbá wò ni. Bàbá. Títí kò tí wá ní o lọ́ọ̀bù lọ́ọ̀bù ẹni ìtumọ̀ táwọn ní mímọ̀ fún pọ̀ àmọ́ ọ̀ríjínà ìtumọ̀ rẹ̀. Bàbá wò ni nítorí àmà pé bàbá wò ni lọ́ọ̀dà Nabi Ibrahim. Sàlám. Ìgbà tí ò rí Ismaila ọlọ́run wá fún ní Ismaila ìgbà ó fún Tákì lọ́lọ́run wá wí. Mana mumi. Ini Arabi ni mana mi ani asibauka. Ani asibauka. Fonsuri madatara kola ya abati fu almat umar usate jiduni. Insha Allah. Bumina sabi. Falama. Falama uli yabini wana dayna waya Ibrahimu qad saddaqta ruya. Inna kadhalika najzil muhsinin. Làwọn onímọ̀ fi sọ pé ìwọ tó bá fẹ́ lọ́ọ̀fù ìlọ́ọ̀fù yẹn léde tí máa ń sọ àti kọ́ bọ̀ ọ̀jọ̀gbọ́n kan àwọn amẹ́ríkà wọ́n jòkó wọ́n wá wòye pé
no bra when the country I want up for wedding. He walk. Walk and pay your one never was the one that you want to call any. We wanted a beawa. Think about him repeat yare fuma. What bad is as in bed? If a kinny solution for kinny. A big kinny fat kinny, you feel repair. Wa wa gbe ojo gba kan dide pe ba wa gba research de pe susubu tim wedding tim marriage in collapse tim collapse kini solution kini wa like bi n ba gbagbe oko ojo gban na iwe ni oko we ni awon ni we po bi po tojo na ti won ama oko ojo gban na ni Jerry Sapman. Sap man, tu vois, tu as sap. Sap man. Ma wa. On ne va pas voir. Il ne va pas voir. Il ne va pas voir. Il ne va pas language maru. Tu es un babo language mara. Non, oui. Where the tobas here will work. The language man has got boy. Language man will pay the effendier the man who talk about the least. See, no female gave the work. Timara no, but he see me, I collapse. Our command, madam, I want to be careful. I go come there. Kelma to takidiri. Kelma to takidiri. He pay. Marriage if you totally succeed. A cocon kelmatun atakidiri. Obo do mariri okwe. Oro. Ibati pe oro. Oro. Oro wuri. Lato do oko saya. Oro wuri. Lato do aya soko. Ti o ba si oro wuri iyawo ro ni ma pe ohun faru pe mo faru to isa oko ro ni ma po won mo faru to isa olodun wa se ru e ngba won fe doti lo fa re lo fa olodun won fe doti olodun wa je ki lo fa re o mo ye wa se oro takdir olodun wa so fun gba won lohun na fi mo pe mo to bayi tani anna mo sallallahu alaihi wasallam yamba won soro odo ti si la pe nu wa le call ami wa ma yasiduna ma anta bi nimati rabbika bi majnuni wa inna laka la ajran ghayra mamnuni wa innaka la ala kulli qadir o ti bi ma velo ma la mu'min akramakumullah ana oro ta won so si oni pe were ni o nun wal kalami wa ma yasturuna ma anta bi nimati rabbika bi majnun amon lo roje kanabi o mariri ara re olon wa so yi pe ma anta bi nimati rabbika bi majnun wa ya were sha ko possible we se were kelo dera mi ko wa tun were ni o ese were wa inna laka la ajran ghayra mamnun wa innaka la ala khuluqin aziz kalimatun taqdir oro wuri lolohun wa so fa leyi ninu re fi wa du bi pe yi mo fa du to bayi ko to le so si di ninu marriage ye oro to do mo jade lenu re si yawo re gbogbo gba ko mo pe yawo re lo lo se le buku olori buku ara re bo si bi ya ma o fe so lori ibu lohun sa o pono wa ara re bo si bi a ma o pe so ponu lohun sa o ma la la se ibo si bi yo ma wo pe so ma la la se lohun sa tori gbogbo n to n fi qualify e yi baba ro le fi qualify e Allah iya ro le fi qualify e bo se wo ko se to
Eh ya o mama yi o ma baraka ma se min bayi dakun dakun omo lori re yi bo wo se wi funu won je ko falu ara re nle won yi pe omo gidi lohun wo ko wa le dodun oti e tan ko wa fe nu oro enu re so edo ma lala se koni work kana takdir be ni fo bi ni won a bi o ma kan wa ni nursery school won a bi be kilo ko ba re olole ri buruku won wa fight ya ti baba ita bi o ma yin tori ti ya re ma npe baba re nu ko mo baba won lo ko bi oro pe suna ni olori ju o ya be ni obirin o gbodo ni oro iwuri fokore o gbodo ni oro irele fokore o gbodo ni oro apande to n o ma wo pe abi ko ri mi daada ni abi so pe ngba ti guest ti de ka o pe no problem ta ni nu islam ngba ta ni mo ba ti lo tan sallallahu alaihi wasallam sama ta ba ti lo tan problem ta ko sinu islam loni awon abasiya ni ngba ti jo ba ti dowo won awon o mari aya won ti ko politics won ese won la wa ran do ni o je islam balance na oyibo ti ko opolo wa lo awon baba wa awon ya wa jo hun ti won produce awon to da yi o ri won ni se se kan ti o si ma loni gbogbo e la ke ba be love so yen ba fo ba fe rudu si yen daada gẹ̀ẹ́sì ni ọmọ sọ kọ̀ọ̀kan lápọ̀nlé kankan gẹ̀ẹ́sì ọ̀ lápọ̀nlé kọ̀ sẹ́yìn inú gẹ̀ẹ́sì direct lọ́mọ fèsì ẹ̀ ó sì ń rúdù sí lára ẹ̀ sírọ́sì sá sọ pé ó ti bu parí sẹ́wàá ọkì sá ó ti bu parí ẹ̀fọ́ ní ó ti bu parí gbogbo ní tálùkọ́ á ní sọ́gbà látẹ̀kú láàmú òfin. òfin wà lábẹ́ ní àrùn àwa kú láwọn máa la kẹrí ma. àwọn mẹ́tọ́ọ̀dù àwọn bàbá wa ń jọ ohun kí wọ́n máa lọ hẹ́ fọkọ wọn kò ní fàyè kó rí sílẹ̀. àmọ́ mẹ́tọ́ọ̀dù òyìnbó tó gbá lónìí táwọn kàkún lọ́ọ̀fù pé káwọn máa pera àwọn ló kọ́ ni ń bẹ́ méde kéwú gbogbo tí wọ́n bá ti fi yá sí. Kẹ̀lẹ́tún tààkì yàwálàt kò sápẹ́lẹ́ kankan bẹ́ẹ̀ kò sápẹ́lẹ́ kankan bẹ́ẹ̀ so direct fún sọgbọ́n tí mo wí fẹ́ tọ́ bá ń bọ̀ bá ń gbé gáàsì yẹn dání kọ́ bá mi fílì ẹ̀bọ̀ ń sọ kalẹ̀ bí èyí mi islam ò pé kí ọkọ márùn bí lọ́wọ́ àdébẹ̀ o àmánú tí kọ́kọ́ ń bayé jẹ́nu ẹni tọ́ kọ́kọ́ sápẹ́lẹ́ fún tó lọ́ ẹ́ fún yóò nira láti rí díkù rẹ̀ sọ pé kẹlímẹ́tún takdir kèése ká o kẹlímẹ́t àwọn ọ̀rọ̀ wúrí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wúrí tọ́nà sọ fún anábì tọ́jẹ́ ká anábì ọmọ pé èèyàn gidi lòun pé wà iná kàlàlà olùkọ́ni nàásìmí wá iná kàlàlà kólókè nàásìmí even jẹ́sí pé àkọ́kọ́ nù lábẹ́ àkọ́kọ́ yẹn náà táwọn àfa wa ṣàkíyèsí òun ni pé kí márèjì tó lè work má máa padà síbi ọ̀rọ̀ anámá. má padà síbi ọ̀rọ̀ anámá pé lẹ́yìn ibú ọwọ́ rẹ bẹ́ẹ̀ náà kò sí ń jò ní ìyá ti lọ nìyẹn. obìnrin ní repeat ẹ̀ fọkùnrin ni nínú ìgbéyàwó ọkùnrin ní repeat ẹ̀ fọbìnrin ni nínú ìgbéyàwó marriage yẹn padà collapse. Dàrúkwáàlì fi tẹ́lẹ̀ ọ pé àlàdí náà yóò fi kú náà fi sọ ráàyè wà dára. wọ́n dọ̀rọ̀ ìwé kásì mí náà ní kò ìsà wà láàbí náà ní náà sí wà lọ́la oyún ní bọ́ọ̀lì mọ́ sí ní ibẹ̀ ọlọ́run níbẹ̀ ṣe ná tóró bí ẹlòmíì ọkùnrin míì adaládàá ọ nice ọ wà kẹrin pẹ̀lẹ́ tún gírídì gbogbo jíìsì máa ń jẹ obìnrin nu àmọ́ bí ó ṣe gírídì tó lawọ́ òun
Kasi mi nal guys anybody baby nu mi Olorun ninu ran daada kan ni ame to wa jo ga daada wa le afina ninna afina alinas forgiveness ma tu pada bi oro anema iyan ti lo wallahu yuhibbul muhsinin to ba ti fe takdir to soro re fun obini soro re fokorin okunrin soro re fobini ite ba ti fi je sora yin to ti lo iyan ti lo nu ma ma duran ma ngba ba sese mi lo ni sin bi o sese wa ka ese jo to fe wole abi gba ti bi fe de lo na pe le ri bo owo re bayi na ko se ni 19 kini mo toju e fun oni o to aje ti ko da won ma re won ba mo ti ma ko le change o le ri bu ni o ko ni work Obito ba ko nbe elekeji Takrisu la okanti Takrisu la okanti Abizu akumullah obodo wa time fun Loko laya ti won o ba ti ni time fun ra won marriage yan collapse Takrisu la okanti mana mi o maraye gbogbo ran dana to se mo ro pe maraye mo ran boro bi ti edemi ni emi bi si o Maka we o mi rai nonsense nonsense e se rai mi o fa tesuba tesuba to lohun ni gba to n fe to ele to odun to lohun fa tesuba olohun ni gba ogbodo waye fun e o ti ri mara mu mi ni ogbodo waye fun e pe inu ti le mo emi marriage bu ni ko waye fun ba mi lo si sura to sura ko abi sura Bisakum Allah. Oh, rimbi kambe. Fire kwani de male. Falamma tara litamwani. Qala sabu Musa inna lamudraku. Qala kalla inna ma ya rabbi sayadi. Ani diripi aso kalbaro Pampala kabakana kulu firike inka taudilazi Wasilamuna zammal akarina Wanjeina Musa wa mamahu Wa mamahu ajimai Kola kalla inna maya rabbi Sayadini ogbodo ni akoko fun bọlọwọ ba la koko fun musa ni musa pari atawọn ijo re tori ngba ta me di pade ati musa ati jo musa ati jo firaun wala sabu musa inna lamudrukuna ajo musa wa ri pa awọn ijo firaona won po ja won lo won ni ah musa inna lamudrukuna awọn ebi an ba won le wa ba won ba wa Kola kalla inna ma ya rabbi sayadi kalla inna ma ya rabbi ti yawo re nile won ayu ko ma so pe ibi oko mi wa ojo le ti mi wo to ti wa ni ibi oko mi wa o wa we ko ri o itu ma ko ni time fun nu to ba je pe mu so oro olohun ijo won ni idamo pa Ohun so fun o ma polohun ohun atoba ohun Nama ya Rabbi Nama ya Rabbi Sayadi Olorun mi n be pelu mi o n ni time fun mi
say I didn't your phone and mammy, I'll go on the bed in money time for a pop. Wow, hey, now, hey, boko bara nkan fun o to raso abura nkan to tobi hadaya ni agbara ti o kan ko raso o ma mi kan be ti ma se fu e fun yawo imamu ala o ba ti lo surprise yo ka gugu ejo ni yo ba lohun gbe wa ati yo ma je ati yo ma je imamu mo ba yin ra tabadu le hadaya bi on bara so poko bara so fun abo bara nkan ba gbare o ba kan kankan wo na ro nda wi afu yi ni ma je ke mi fe ogun ni to fi ma yi pe ta ba dule adaya to ba lo si suratu nisa aya ke mi ki ni wi ma la mu ni ni wa tun nisa so du ko di na ni la fa en ti bi na la ko a she emine una busa bakulu wani maria tabadule adaya ona wa yawo yini atunisa sadukati nanila sadukati nanila e fun woni sada kini ila ko ma je adaya ke se pe njo to nfe to san sada kini kan lo pe olodun train e bo se ma se lo ni in te mi fe yo fi gun olodun ti fi ho njo to ngbe yawo Fine, Tibina, la cola, say, Minuna, Pusan, Faculu, Hane, Maria. Oh, my four level, oh, no, my four. Oh, that one, Puade, one piece of eggy, Timana, Biawa, a Bunia, Kema, Parela, and Arai, oh, that's a one who called your loop. Mala mumin abuko akumulla takakorolu oraya fun tabadulu le hadaya tabadulu le hadaya ebe ase se kape korolu lo si suratu ri bakara mala mumin mi so akumulla lo bakara 232 وإذا طلقتم النساء فبلغن أجلهن فلا تعدلوهن أن ينكحن أزواجهن إذا ترادوا بينهم بالمعروف ذلك يوعظ به من كان منكم يؤمن بالله واليوم الآخر ذلكم أزكى لكم وأطهر والله يعلم وانتم لا تعلمون والوالدات يردين اولادهن حولين كاملين لمن اراد ان يتم الرضاعه ولا
والوالدات يريدن أولادهن حولين كاملين لمن أراد أن يتم الرضاعة ولا المولود له رزقهن وكسوتهن بالمعروف bo bara kan fun ora fun ibi to ba ti wa fe ko wulo fun iyan ta ba la da yawo lawa elekeju na wa fa wa fe bi to ba mu o to ni awu o gboro ya nkan re lo to fun nkan re oko ko si no ba ni si oko madam ni oko dadi o le di ba de be won o je ke ri o pe oko e won ni ko pe o ba ni oko ni problem lo mu cap e yo ni won na o lo lo Islam ou pas? Ça va la daya on a vu ce qu'est taïpe, qu'est ma parole et boulan et araigne, puis ma basse et fond, qu'on se fumi, quand un peu au bani, y'a ou ma gavé et toi, n'a pas de se, ma d'in top on est basse et fond, peu d'adami. Puis la basse est à l'eau, tu vois, c'est fou. Ri, distance est bien épée, et t'es à ouer, ouais, sur les fonds, bon, c'est du pavernity. On est plus honnête, on s'y tose, c'est ça. Si on peut dire à fond ou non. Qui nous dit? Qui va nous avoir un candé, si par comment on a qui l'aide? Eh, moi, quand il m'a dit qu'il va y aller, yo, vous le voyez. On le voit, on doit en waste, on le voit, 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 on inu ti mu ife guniya to ba wa ko nbe eleke ni ti mu marriage gun o ni pe la amalul qadamiya amal hadamiya ogoro ma safu e ma safu ara yi o se hibi ma fun get of ma pe oni lati se hibi ma fun ara di se kan do da ne muhammad sallallahu alaihi wasallam kila nabi mara mumin قال صلى الله عليه وسلم وانا النبي صلى الله عليه وسلم إن إخوانكم خوالكم أين سبكم جعلهم الله تحت أيديكم ọmọdọ sàádà ló lọ fẹjẹ sànábì sadri gafar ọmọdọ ẹ wọn lọ fi ẹjọ rẹ sọ ànábì pé kò sẹhun dáadáa ànábì wọn ń wọnù rẹ yí pé àwọn ìkùwánàkùn fawalukun aina sabukun jalahum allah taata ejikun awon odo yi we seru iran yin ni won e bi yin ni won iran yin ni won dagbe won eyan bi ti yin na la won na jalahum allah taata olodun ka fi won sabe ka pa yin ni wa man kana akuhu taata yadihi falyutimu mimma yaqul wa nadi ba to fa ore ru ni so o ngba te wa so re ni wa pe lo ma ye e ti a ba eru re ko a pe leru o wa man kana akuhu taata yadihi to ma ya re ba nbe la be ka pe falyutimu mimma yaqul inu tin ba nje ni ko fun je ma ya o nje omo odo soto وليلبسوا مما يلبس صبما قولي ونكو فهمنا ولا تكلفوهم ما يجلبهم فإن كلفتموهم ما يجلبهم فعينوهم صلى الله عليه وسلم كيف ما نبي صلى الله عليه وسلم ما فعلون o mo so ro eleyi pe ba se street omo odo ni ka to wa pe yawo re ko si to le fi safu yawo re yin o mi ni po je fo jo ba ti wa ni position to re le re ni ran lowo wa gbo omo odo fun wa assist e boko an ki si no le assist e yin o mi ni anything ona lowo gbo ona to ba han po le gba safu e to ba han lowo lo je ko lo ma so na alquran ni owo za den bi ma la mu'min ki la ya alquran wi o ri nbe ma la mu'min lo ti surat at-talaq asku nu mun na
Askinuhunna min haisu zakantum min wujidikum. Ola neyo kuni, awa ya woyini ya jawo baby tenbe, min wujidikum, eswa baradi, miya bari. Wala tudarruhunna litudayiku alehin. Ma kone la ba, wala kone la ba, lati kwa wafe fwaye ma to funle ma to wafu pipi ma. Koma alio kaya alio ma ja, kero ma ba, koka alio ma bale. Ki apne si o ma sininu e miye ki e seru. E nyabiti anani, ole yo, ole rong, ole koretye, ole satu sefu. Entori, ita bawan, ete la fuwa, ita abokuni, okma la fokuni. O wafokman tiye, male gete tiye. Ibe oba di bove ke ti obini bo. O wafokman sure tiye, kiba ino ese ye kuri. Iyon, wa ipe po fule mo, dan lo, bodo fule ma, ma fule ma. Wa inkunna ulati hamuli, fa ambiku alehina, ta yadana hamla. Oda, niko baba, ye, vito ba lo yu fwa, o bodo, na wile, le di ti ofi bima, yen fwa eni. Fa ini ardana la kufa, tu na ujuro. Oda, niti mba po, to ma, o ya to fo onje. In to ma re, obi ma fwa, wan to ro, ni ma fun, ni salari ma fun, ni pe, pocket money. E ma fun won lowo oya e lo mi oju se re kese o o ma ma lo ya ko 2000 le nja de ni maleji be ba se se ni eri bubo bo ba ni o be lo un ko ni mi ma fa gidi se ma bo ba fi 2000 le won wa foro reti so ri pe an le ni ani ke ba won a ma sadua o wu mi kin ki oju bayi lo sadua ko lo nje ri oke ouno wa fi idunu gba 2000 ya 1000 ama oko sapo o wa run o fe yo pupo enti enti ye o fe enti ye aba wa kan wa ma bi a se se to ba ti lowo ni si yo ape si yo pe sinu tira kere kere ko ma ba ma yi pe owo pupo koma koma bi tin ti bo ya ape nu tira kere kere ra Abiku alayna atayada naham lahun Ima yata ola ni kwa mwana ule veri toba tuwa bima fwa Wa ini ardana la kufatuna ujura hunna wa temiru baina kumbi maru Ola ni kwa mwana jipe Oba adbi omata ma na ofun ofun ko to na ojuro hunna wa tamiru baina kum bi maru ala ko ba ni ma ya to ti wa bi ma lo bi ati lonu wa ba se saura ba se mara o ma ti de o ni yo fe isi ma ba o la se se o gbo mo do fun wa yen ti o ma assist e fun wo no le assist e iti ko assist e hun ko e se nkan buruku inu ti mu emi ife gun ni ohun ni pe ke immediate ke se hidima fun ra yin oko se hidima fun aya alul aqdamiha ayo se hidima fun oko ke se gbogbo e na lo ma fi joga ohun ni kan na ni o dana ohun kan na ni o foso ohun kan na ni o lo so ohun kan na ni o tu bi o ti gbogbo nkan patapata ti ẹni kan ṣáájú kó sórí sí à wọn máa gbé sí ọ bí ọba dún bí ẹ lómi ilé òun náà ni ọkàn mi kí náà wá kó òun ṣe fún ojúṣe rẹ ni láà ẹ máa ṣe hídímá fúnra yín nínú ìfẹ́ lẹ́mí ìfẹ́ ó fi gùn ọkùnrin ó ṣe fọkùnrin ọkùnrin ó ṣe fọbìnrin tí ọba ti lè síbẹ̀ kò ní ṣe tó rí pé ẹni tí ọjọ́ ọmọ ọ̀dọ̀ lànàbí ń wọ́ọ̀nù wà yẹn ibẹ̀ ntẹ́ ń bá ń jẹ ni ẹ fún wọn jẹ ntẹ́ ń bá ń wọ̀ ni ẹjẹ́ fún wọn wọ̀ ibi tí wọ́n bá mú ni ẹjọ́ wọn ẹ̀ sí gbọ́dọ̀ gbé nǹkan. wọ́n láti tún ká lè fún ọmọ ẹyẹ gílí bò ó fà á ń gàlà bò tún mọ ọmọ ẹyẹ gílí bò ó fà á ń nù. anábìyẹn má pa wọn run ẹ nà ọmọ ọdọ ni ọmọ ọdọ abusadi gafari kan lọ fẹjọ sí anábì lànàbì wọn wọ ọnà òun bá wọn nítorí wọn máa nábì wọ ọnà ẹ lórí ọmọ ọdọ dákú báwo lè fẹ kó sí ìyàwó ẹ. ẹlẹ́kàánú. ẹlẹ́ ìtìsọ́ọ̀lù lè bàdà ní. ìtìsọ́ọ̀lù lè bàdà ní. ẹlẹ́ ìtìsọ́ọ̀lù lè bàdà ní. ìtìsọ́ọ̀lù lè bàdà ní. ìtìsọ́ọ̀lù lè bàdà ní ni pé karọ́ ọmọ safara.
osi tin je ti so lu bada ni itume ni pe ara o gbodro sa fun ara iti so lu bada ni awa fa wa fe opo e do ti fi ma pe ka ro ma safara to ba lo si so tin bakora أبيزكم الله. أهلا لكم ليلة الصيام الرباس إلى نسائكم. هن لباس لكم وأنتم لباس لهن لمن له أنكم كنتم تقتنون أنفسكم. فتاب عليكم وفاكم فالآن باشرهن ابتغوا ما كتب الله لكم والآن باشرهن والآن باشرهن ابتغوا ما كتب الله لكم ماما سا fúyàwó ẹjọ́ máa wò pé àbí irun ni ìyàwó sì gbọdọ̀ sá fọ́kọ tọ́kọ fi máa wò pé àgọ́lẹ̀ lòmí ni nítọ́ fi máa yí pé kéèyàn ọ́ sá fúnra ẹni nítọ́dẹ̀ ò sí ń bẹ́ẹ̀ ọ́ wà padà síbi àyà ti sùúrọ̀tù mísáì mọ́mìnì. والتي تخافون فايزون واجرهن في المضاجع واضربهن. واجروهن في المضاجع كارو سفارا لو في سي سولوشن اي تو با فك كبي في اوغو ارو غودو سافو ارا مارا موي لو ني لو تو لي في مالجي دي سي ايي مارجي تو في بالانس ني وان في سو بي يفه ليدي تي سو افي كو ليست كو غو ايدي مارا مو تي سو نانو tọ ba ti wa list tọ ba ti gbọ tọ kunrin ba meto e bi aya ta ka fun ko bi ni o si ma ti e ala ni dara ba la o masala alladina kafaru ma tanuhi wa ma taluti ala ni apeju eni iwo yawo ina awon to ti lo imara taluti ma tanuhi wa ma taluti yawo lu ati yawo luju kana ta ọtọ ọlọrun fìdíò náà amáyàwó rẹ wà yẹnire kí ló ṣe tó fi yẹnire ìjọ ọkọ rẹ bá fẹ́ ṣe lọ́hun má bàa tẹ̀lé o wá sí ni ó ṣe fún ọlọ́run ò ní ṣe lẹ́ni tí ó ṣe lọ́hun fìdíò náà ṣe lọ́hun láṣì àwáǹṣe wá sí fún. lẹ́tẹ̀kìtúlú wà sáyẹ̀ ń bá náà ọ̀nà tẹ́kísà ò wà ládà wà ń láyẹ̀ ṣùgbọ́n ọfẹ ìyá tó jáde pé ọmọ yìí ẹtẹkísà owó aládàán táàmù lọmọ wàládàán ẹsẹ ayé àfáàná ọ̀nà tẹkísà owó aládàán wọn ẹyá tó wúlò fún àbíká àdọ́pùtì ẹ ní fílónà lèmi ń sọ̀rọ̀ wọn sọ̀rọ̀ ẹ lọ sí lálórí lọ́jẹ́ kí á sí ọmọ sọ fọ́lọ́ ìsìnkọ́lẹ́dì bíbù nílé ìdẹ́gẹ̀bẹ̀ ìtàn bìlì jàmá wọn náà jì ní mi fi ọ̀nà wà màlì wọn náà jì ní ìnáwó kọ̀ mí sọ lè mí. obìnrin kejì òun ni ya isa wa mariam wọn kò rí mariam wọn bá ìyá máa.
koti bikel ma ti robia wa kutubi wa ga na ti mena ori mariama ya isa imunata imurana ori mariama oma imurana alati azana ti barida ha ala ni to vije ni lodo wa azana ti farida ha olo lo so adere ti obirin ri nto ba ti mu won so wa to pe po to sopo aman olohun to wa un dijo pe ni arkiama ni o ni ka kun o godo bo de be o godo lo nti ju bi e pa e de be lo nti ju mi ko si ma un ala anu re ko si ma lele mi o ba tan ma ni e jate ba nbe lohun kin rada anu ah o rada anu le kun na lo bere ko lohun o si lo fun o ala wala ya ta o anu olohun o si be o Olorun o ni fi solution si ni to se lewo. Amen. Panafakane fi mi ruina. Olorun wa fuye wa pe gbogbo obirin to ba so ade re yo bi ma gidi. Gbogbo obirin to ba so ade yo bi ma gidi. Olorun fi han yi pe si so amana. Alati aso na ti farida panafakane fi mi ruina. Iwa ti Mariama wu ni ti mo fi ni obi Isa. Obirin re mu to ba ti le se bani pelu la na ti awon ojogba la kale fun ata ti raya ba ke na alqurani yen ajo te bani ninu marriage yo balance to ba ti wa di body abi won wa papo eyin ti se wa ku lowo yin idire oko ati dide aya ni o toro le fe mi olodun to ba pe ko fe wa mi laarin wa ini kibutu shiko Fabi azu hakaman min ali wa kaman min ali ha Ala wa gbe ni tere ba pe egbe ni deji le oko eni re ba pe egbe ni deji le idile aya Iyurida isla yuwafikillahu bainahuma Ala ni ta ma megeji ba fa to se Isla an te ba fi atuse olorun you are picking love in the moment inna allaha kana aliman khabira olorun ni jo daru e wonu e albarka le ma filo albarka le ma filo